KOLEOSO apá kejì ó tún le ju KOLEOSO apá àkọ́kọ́ lọ o. Láti wá tètè wá rí apá kejì KOLEOSO wò, ẹ jẹ́ ká subscribe sórí channel yìí o. Ẹ jẹ́ ká like fídíò tá ń wò lọ́wọ́ ẹ̀ ká sì rí dájú pé ká sọ òṣèré tí a fẹ́ràn jùlọ torí àwọn èyí gangan láfi wá tètè mọ̀ pé lóòótọ́ ẹ̀yin náà tètè fẹ́ rí KOLEOSO apá kejì. KOLEOSO apá kejì sì ti ń bọ̀ o. Kódà ìyàlẹ́nu ló jẹ́ fún wa o pẹ̀lú bí ìtẹ̀lẹ́ ṣe ń bi ọ̀wọ́ fọ́nrán kékeré tí wọ́n fi hàn wá níbi KOLEOSO apá kejì. A fi mọ̀ pé lóòótọ́ ògùn ń bẹ o. Àwọn mélòó gẹ́gẹ́ ló fẹ́ lo ògùn níbi ètò afẹ́ wò gan-an tó bá pé wò tí ìwọ apá àkọ́kọ́ tètè lọ wo apá ẹlẹ́ẹ̀kejì náà tó ti fẹ́ jáde o. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí ìwọ apá àkọ́kọ́ ẹ mọ̀ wípé ẹ ti mísìn tó pọ̀ o. Ẹ̀yin tẹ́ ẹ bá wá ti wá wo apá àkọ́kọ́ nì apá ẹlẹ́ẹ̀kejì ó tàn lágbára ju apá àkọ́kọ́ lọ. Kódà níbi tí wọ́n fi wọn kékeré hàn wá lára ti apá ẹlẹ́ẹ̀kejì wọ́n sì ń jẹ́ ká mọ̀ wípé oògùn wà o. Ẹ má jà gbàgbé pé Ogboluke ó ṣe gudugudu méje yàyà mẹ́fà níbi eléyìí CD gan náà gbìyànjú o òun pẹ̀lú ìtẹ̀lẹ̀. Àwa mélòó la ti wo apá àkọ́kọ́ gan-an kí la fẹ́ràn bí apá àkọ́kọ́ nì àwọn òṣèré wọn gan la fẹ́ràn nu KOLEOSO náà o. Lọ ẹgbẹ́ yìí ti wá wọ KOLEOSO apá àkọ́kọ́ ẹ jẹ́ aṣọ àwọn òṣèré tẹ́ ń retí níbi apá kejì gan. Kódà nígbà tó bá sì jáde àwọn nǹkan kan kọ̀ọ̀kan tẹ́yìn bá ń wò pé tó ó yẹ ká tún lè bú ẹnu lò ká sì tún lè kẹ́kọ̀ọ́ ń bẹ̀ níbi ẹlẹ́ẹ̀kejì. Ẹ jẹ́ wá máa wò ó ṣé ìtẹ̀lẹ̀ pẹ̀lú àwọn ìwà tí ń wù ní ṣé yóò sì dàbí èpè àtúnwá dáríjì ni àbí ṣé ìwà tí sì ń wù pẹ̀lú àwọn ọmọdé fi ń ṣe náà láwà tún wá wò pé ká foríjì gbogbo wọn àbí kí ìlú gan kógun wá kó wá mú ọmọ àti bàbá kó sì kó gbogbo wọn kó máa kó wọn lọ sínú túbú o. Èmi ọ̀wá mọ tí ó ṣẹlẹ̀ níbi apá kejì yìí ṣùgbọ́n láti tètè rí wò ẹ jẹ́ subscribe sórí channel yìí o. Ẹ jẹ́ ká like fídíò tá ń wò lọ́wọ́ ẹ̀ ká sì rí dájú wípé aṣọ òṣèré tí a fẹ́ràn jùlọ. Ẹ má jà gbàgbé pé sinimá yìí náà ti ń bọ̀ o tí ó sì máa jà rìnrìn lórí atẹ́gùn o. Kódà tó bá ìpẹ́ yìí wá tètè fẹ́ wá wo apá kejì rẹ̀ ọ̀hún ẹ jẹ́ subscribe sórí channel yìí o ká sì rí dájú wípé aṣọ òṣèré tí a fẹ́ràn jùlọ apá kejì KOLEOSO ti fẹ́ jáde o láti wá jẹ́ ní àkọ́kọ́ tí ó tètè rí apá kejì KOLEOSO ọ̀hún wò. Ẹ jẹ́ subscribe sórí channel yìí o ká sì like fídíò yìí ẹ ṣé o.